Ẹ káàbọ̀ sórí fọ́nrán mìíràn ní orí ètò Kọ́ Yorùbá pẹ̀lú Lára. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni ọjọ́ méje nínú ọ̀sẹ̀. Ẹ sọ tẹ̀lé mi, ọjọ́ méje nínú ọ̀sẹ̀. Ọjọ́ méje la ní nínú ọ̀sẹ̀. Ọjọ́ kìíní, àìkú, àìkú, àìkú. Ọjọ́ kejì, ajé, ajé. Ọjọ́ ajé ni ọjọ́ kejì. Ọjọ́ kẹta, ìṣẹ́gun, ìṣẹ́gun, ìṣẹ́gun. Ọjọ́ kẹrin, ọjọ́rú, ọjọ́rú, ọjọ́rú. Ọjọ́ karùn-ún, ọjọ́bọ̀, ọjọ́bọ̀. Ọjọ́ kẹfà, ẹtì, ẹtì, ẹtì. Ọjọ́ keje, àbámẹ́ta, àbámẹ́ta. Ọjọ́ tí ó bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ òun ni ọjọ́ àìkú. Ọjọ́ tí ó sì kẹ́yìn rẹ̀ ni ọjọ́ àbámẹ́ta. Mo lérò pé ẹ ti kọ́ nǹkan tàbí kejì lórí ètò lẹ́yìn. Tó bá tún di ìgbà mìíràn, ẹ darapọ̀ mọ́ mi lórí fọ́nrán tuntun ní orí ètò Kọ́ Yorùbá pẹ̀lú Lára. Kó tó di ìgbà náà, dàbọ̀.